Hi folks, my name is Adeyinka Grandson. Recently, mo ka comment kan lórí Facebook. One of these Libra, ó ń béèrè pé, what is the meaning of Yoruba Libra? Làwọn èèyàn wá ń dá lóhùn pé Adeyinka Grandson ló conceive idea yẹn. Adeyinka Grandson ló popularize the idea conservative and Libras nílẹ̀ Yorùbá. But nǹkan tó problem táwọn Libras ní ni pé one, wọn kì í mọ̀wé, two, wọ́n wà emotional, three, wọ́n máa ń willing láti destroy nǹkan, and four, wọn ò lágbára. Tó bá dì pẹ̀lú wọn lẹ́ǹkan báyìí wọ́n máa behave ara wọn ni. So torí pé wọ́n lack in-depth knowledge, a lot of things ò kì í yé wọn. The idea of conservatism and liberalism has always been with the Yoruba nation since time immemorial. Ní 1923, ní first political party wọ́n register ní ilẹ̀ Yorùbá and throughout Nigeria. Olayinka Abat-Macaulay ló establish the first political parties nílẹ̀ Yorùbá and then Nigeria. Ó pe orúkọ political party yẹn ní Nigeria National Democratic Party, that is NNDP. So gbogbo election tó ń ṣe nílẹ̀ Yorùbá, wọn ò ń ṣe election nílẹ̀ Igbo ń gbà yẹn, wọn kì í ṣe election ní ilẹ̀ Haúsá ń gbà yẹn o. Ilẹ̀ Yorùbá nìkan náà ti ń ṣe election because àwọn Haúsá àti Igbo wọn ò wà enlightened, wọn mọ nǹkan tó ń jẹ́ election. So wọ́n ṣe election ní 1923, the first election nílẹ̀ Yorùbá, nítorí pé Olayinka Abat-Macaulay political party nìkan ló wà register, àwọn ló win gbogbo election yẹn, gbogbo elective post yẹn àwọn ló win. A tún ṣe another one ní 1928, ọdún márùn-ún la máa fi ń ṣe election. Olayinka Abat-Macaulay NNDP party ó tún win gbogbo seats torí pé kò sí any other political party. A tún ṣe another one ní 1933, every 5 years wọ́n ṣe election. Olayinka Abat-Macaulay Nigeria National Democratic Party ó tún win gbogbo seats yẹn. Nígbà tó di 1933, Awólọ́wọ̀ dìde ó ní pé a lè máa ṣe one party system. Awólọ́wọ̀ ọmọ kékeré ló jẹ́ sí Olayinka Abat-Macaulay o, ọmọ kékeré ni Awólọ́wọ̀ gan gbà yẹn. Abat-Macaulay gbà between 40 to 50 years lọ́wọ́ Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ní pé a lè máa ṣe one party system nílẹ̀ Yorùbá. Ó ní ọ̀rẹ́ kan wọ́n pè ní Professor Eyo Ita. So àwọn méjèèjì ló wá jọ brainstorm, wọ́n wá dá parties kan sílẹ̀, wọ́n pè ní Nigerian Youth Movement NYM. Ní 1933 ni wọ́n dá party yẹn sílẹ̀. Election kan wá ní 1938 nílẹ̀ Yorùbá. Báwo lọ́wọ́ ṣe win ní Olayinka Abat-Macaulay for the first time. Ṣàpọ̀ Olayinka Abat-Macaulay ló dá party lẹ̀ ní 1923 tó pe party yẹn ní Nigeria National Democratic Party. Ó win election 1923. Party ẹ̀ win election 1928. Party ẹ̀ tún win election 1933. Until tí Awólọ́wọ̀ àtọ̀rẹ́ ẹ̀ wá dá party kan sílẹ̀ tó ń pè ní Nigerian Youth Movement. Wọ́n wá contest election ní 1938. Wọ́n wá defeat Olayinka Abat-Macaulay. Nígbà tó wá di 1944, Olayinka Abat-Macaulay wá pe Awólọ́wọ̀ ìpè òkè, jẹ́ kí party àwa méjèèjì jẹ́ kó di kan náà. Ká sọ party yẹn di national party, ká bring gbogbo àwọn ethnic groups tó wà Nàìjíríà, ká bring into that party. Awólọ́wọ̀ dey accept. So party Olayinka Abat-Macaulay tó ń pè ní Nigeria National Democratic Party, that is NNDP, ó merge pẹ̀lú Awólọ́wọ̀'s party tó ń pè ní Nigerian Youth Movement NYM. So NNDP àti NYM àwọn méjèèjì wá form nǹkan náà, wọ́n wá di what is called NCNC. Full meaning NCNC náà ń pè ní National Council of Nigeria and Cameroon. So party méjèèjì yẹn gbé gbogbo ethnic groups tó wà ní Nigeria àti Cameroon papọ̀, torí Nigeria àti Cameroon wọ́n jọ wà ní ìkan náà gbà yẹn ni. So nígbà tí Olayinka Abat-Macaulay àti Awólọ́wọ̀ join together 1944, ìgbà yẹn làwọn Igbo in particular ló tó mọ nǹkan tó ń pè ní political party. Wọ́n mọ nǹkan tó, wọ́n ní concept yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀.
so nígbà tí Ọláyínká Abat Macaulay fẹ́ jẹ́ kí party yẹn kó ní national appeal, òun di president NCNC. Eyoita tó jẹ́ pọ̀ rẹ̀ Awólọ́wọ̀ ni òun di deputy president NCNC. Wọ́n wá máa nǹkan tó ń pè ní Nnamdi Azikiwe ọmọ Ìgbò, wọ́n wá fi ṣe secretary party NCNC ní 1944. Nígbà tí ó di 1946, Ọláyínká Abat Macaulay ó wá sick, ó ti darúgbó, ti lọ bí 80 plus nígbà 1946, ó sick, ó wá kú. Nígbà tó wá kú, crisis wà nínú party yẹn NCNC. Eyoita tó jẹ́ pé òun ni deputy, òun ló jẹ́ kó jẹ president NCNC. Zik tó jẹ́ pé secretary, ó jẹ́ kó move sí position deputy ni. Bí Zik ṣe gba party lọ́wọ́ àwọn tó dá party sílẹ̀ nìyẹn, ló bá sọra ẹ̀ di president NCNC ní 1946 tí Ọláyínká Abat Macaulay kú. Inú bí Eyoita ń gbà yẹn, ó lóun máa kúrò ní party yẹn. Awólọ́wọ̀ ní kò ní sùúrù, kó má kúrò, jẹ́ káwọn máa jọ ṣe lọ. Wọ́n jọ ń ṣe lọ. Nígbà tó wá di 1949, Zik wá lọ sí Aba, ó lọ give speech yẹn ni wọ́n ń pè ní Igbo State Assembly, wọ́n tún máa ń pè ní Igbo State Union. Irú wọ́n copy ẹ̀ ní Amẹ́ríkà ni. So Zik lọ sí Aba, ó lọ give speech yẹn. Níbẹ̀ yẹn ló ti sọ pé NCNC o, Igbo ló ní o, ẹgbẹ́ political party Igbo ní o, kí gbogbo àwọn Igbo kan join ní ẹ o, nítorí pé Ọlọ́run ti dá àwọn pé káwọn máa rúlu àwọn èèyàn dúdú tí àwọn òyìnbó bá ti lọ. Nígbà tí Awólọ́wọ̀ gbọ́rù sọkúsọ yẹn, Awólọ́wọ̀ ní party tá dálẹ̀ tó ò sí ń bẹ̀, ó wá sọ di party Igbo. Gbà tó wá di 1951, Awólọ́wọ̀ bá kúrò nínú NCNC. Òun àtAkíntọ́lá, Bọ̀dé Thomas and other Yorùbá leaders nígbà yẹn, àwọn ọmọ kéékèèké ni wọ́n gbà yẹn, kìí ṣe wọ́n dàgbà lọ rẹpẹtẹ o, wọ́n kéré gan. Wọ́n bá kúrò nínú party NCNC tí Zik ti sọ di Igbo party, àwọn náà bá dá tiwọn sílẹ̀, wọ́n ń pè yẹn ní Action Group. Eyoita ọ̀rẹ́ Awólọ́wọ̀, ọmọ Efik Ibibio ni, òun náà bá kó àwọn èèyàn ẹ̀, àwọn ọmọ Efik àti Ibibio àti Ìjọ àti àwọn minority tó wà nínú Eastern region, ó bá kó wọn mọ́ra, kò fi Igbo sí o. Àwọn náà bá dá party tí wọ́n sílẹ̀ tó ń pè ní National Independence Party. So bí party ṣe di mẹ́ta nìyẹn. NCNC tí Yorùbá dá sílẹ̀, Ọláyínká Abat Macaulay àtAwólọ́wọ̀, àwọn Igbo ti gbà á, wọ́n ti sọ di tiwọn. Yorùbá ti wá dá tara wọn sílẹ̀ tó ń pè ní Action Group. Àwọn Efik Ibibio àti Ìjọ, àwọn náà ti wá dá tiwọn sílẹ̀ tó ń pè ní National Independence Party. Nǹkan tí mo fi sọ eléyìí ni pé mo fẹ́ enlighten àwọn Yorùbá tó sọ pé Adéyínká grandson ló gbé concept liberalism wá, ló gbé concept conservatism délẹ̀ Yorùbá. Irọ́ ni, nítorí pé ẹ mọ̀wé, ẹ̀yin liberal ẹ ṣe ń sọ̀sọ̀kúsọ bẹ́yẹn. Sórí ńgbà tí Zik tó sọ NCNC party tó sọ di Igbo party, ibẹ̀ ni àwọn Yorùbá tó jẹ́ bí Awólọ́wọ̀, tó jẹ́ bí Bọ̀dé Thomas, wọ́n ti kúrò, wọ́n láwọn ò lè ṣẹrú fún Igbo. Wọ́n dá party tiwọn sílẹ̀ tó ń protect interest Yorùbá. Action Group is conservative party. But àwọn ọmọ Yorùbá kan wọ́n wà nínú NCNC, wọn ò kúrò ń bẹ̀. Nígbà tí Zik tó sọ NCNC di party Igbo, àwọn ọmọ Yorùbá kan wà ń bẹ̀, wọn ò kúrò, wọn láwọn máa ṣẹrú Igbo ni. Àwọn ni wọ́n ń pè ní Adéníran Ògúnsànyà, T.O.S. Benson àti Kọ́lá Balógun and other Yorùbá. Àwọn ló dúró ti Zik tó sọ pé even though Zik ti sọ party NCNC ti party Igbo, àwọn á máa ṣerú Igbo ni, àwọn ló jẹ́ liberal láti gbà yẹn. Awólọ́wọ̀ sọ pé a lè ṣerú Igbo, ló ṣe kúrò nínú NCNC tó dá Action Group ńlẹ̀. Party Action Group yẹn ló jẹ́ conservative. Conservative simply means pé àwọn tó ń protect interest ìlú wọn first and foremost. Liberal simply mean pé àwọn tí ò ràn ìlú wọn, tí ayé gbogbo èèyàn tó bá wà nílùú wọn bá ń bàjẹ́, wọn ò ràn wọn, kówó ṣáà ti wà lápò tara wọn làwọn ń ṣe. Àwọn náà ń pè ní liberal.
láti 1949 ni liberalism àti conservatism ti wà nílẹ̀ Yorùbá. Nǹkan tó gbé liberalism àti conservatism délẹ̀ Yorùbá ni pé pátì tí Ọláyínká Abat Macaulay dá sílẹ̀ àti Awólọ́wọ̀ tán dá sílẹ̀ 1944 nígbà tí Ọláyínká Abat Macaulay kú, Zik jí pátì yẹn ó gbà á, ó sọ pátì di pátì Yíbò. Awólọ́wọ̀ dẹ̀ kúrò ń bẹ̀, ó ní pé since tó ti sọ pátì di pátì Yíbò, àwa náà lọ dá pátì ti Yorùbá sílẹ̀, ló ṣe dá action group sílẹ̀ tó jẹ́ pé ó ń ronú bí ilẹ̀ Yorùbá ṣe máa dání. Àwọn tó dúró ti Zik tó jọmọ Yorùbá bí mo ṣe dárúkọ wọn, Adéníran Ògúnsànyà, T.O.S. Benson and Kọ́lá Balógun, àwọn ló bẹ̀rẹ̀ liberalism ńlẹ̀ Yorùbá. Liberalism yẹn ló jẹ́ PDP lénìí, conservatism yẹn ló jẹ́ APC Yorùbá lénìí. But ẹ máa rọra listen sí nǹkan tí mò ń ṣe lọ. Nígbà tí Zik tó ti sọ pátì gbogbogbò tó ti sọ ti pátì Yíbò, Awólọ́wọ̀ dá tiẹ̀ sílẹ̀ tó jẹ́ pátì Yorùbá, Ẹyọ̀yítá dá tiẹ̀ sílẹ̀ tó jẹ́ pátì àwọn Ìjọ àti àwọn Efik Ibibio. Gbogbo wa wá lọ ṣe election ní 1959. Nígbà tá a lọ ṣe election yẹn kò sí pátì tó win. A wá láti bá àwọn pátì tó wà wọ́n láti bára wọn sọ̀rọ̀. Wọ́n ń pe pátì Haúsá ní NPC, Northern People's Congress, pátì Haúsá Fúlàní nìyẹn. NCNC tí mo ṣe sọ fún yín ó ti di pátì Yíbò. Action Group ní pátì Yorùbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta kò sẹ́ni tó win election 1959. Yíbò tó jẹ́ NCNC pẹ̀lú àwọn Yorùbá tó wà nínú pátì Yíbò NCNC yẹn, àwọn Liberal Yorùbá tí mo dárúkọ wọn fún yín pé Adéníran Ògúnsànyà, T.O.S. Benson àti Kọ́lá Balógun, wọ́n wá lọ pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Haúsá Fúlàní tó wà nínú pátì NPC. Wọ́n wá fi Tafawa Balewa ọmọ Fúlàní wọ́n wá fi jẹ prime minister ní 1960. So 1960 yẹn Fúlàní àti Ìgbò ló ń ṣèjọba. Wọ́n wá mú Yorùbá Liberal tó máa ń gbẹ̀yìn bẹbọ jẹ́ fúnra Yorùbá, wọ́n wá mú wọn tira ní 1960. Nígbà tó di 1964 a tún ṣe election nílẹ̀ Nàìjíríà. Àwọn Yorùbá tó jẹ́ conservative tó wà nínú action group wọ́n boycott election yẹn nítorí pé 1962 àwọn Ìgbò àti Fúlàní àti Yorùbá Liberal wọ́n ti ti Awólọ́wọ̀ mẹ́wọ̀n, wọ́n dá ẹ̀wọ̀n ọdún 10 fún. Wọ́n ní Awólọ́wọ̀ fẹ́ fipá gbàjọba. Irọ́ ni, wọ́n parọ́ mọ́ ni. Awólọ́wọ̀ ò fipá gbàjọba. Olórí burúkú làwọn Yorùbá Liberal láti bẹ̀rẹ̀ ayé politics nílẹ̀ Yorùbá nítorí pé àti ìṣíná fún wọn, àti ìṣe wọn ní jàǹbá ni wọ́n ṣe ń gbẹnu gbóyà lọ́dún tá a wà yìí. So ní 1964 àtúnṣe election míì, Yorùbá ò really participate nínú election yẹn, ṣùgbọ́n Fúlàní àti Ìgbò wọ́n tún win, wọ́n form government, wọ́n tún wá gbé kíni, wọ́n tún wá gbé Yorùbá Liberal tira. Torí pé Yorùbá Liberal ti wà ní government fún ìgbà méjì, 1960 to 1964 and then 1964. Then àwọn military wá gbàjọba, wọ́n wá bà democratic system jẹ́ ní 1966. Àwọn ọmọ Ìgbò ní military tó bàjẹ́ o. A ṣáà ṣe military rule láti 1966 títí tó fi di 1979. 1979 la wá padà sí democratic rule. Pátì mẹ́ta ló wà 1979. Wọ́n pe pátì kan ní UPN, àwọn conservative Yorùbá ló dá sílẹ̀. Àwọn Yorùbá tó wà nínú action group àwọn ló dá pátì UPN sílẹ̀. Àwọn ọmọ Ìgbò tó wà nínú NCNC àti Yorùbá Liberal tó ń kó mọ́ra, àwọn náà tó wá dá pátì tiwọn sílẹ̀ ní 1979. Pátì míì wọ́n pe pátì yẹn ní NPP, pátì Ìgbò ni àti Yorùbá Liberal. Wọ́n pe another party ní MPN, pátì Haúsá Fúlàní nìyẹn. Nígbà tá a ṣe election ní 1979, àwọn Ìgbò dìbò fún pátì Haúsá Fúlàní. So Haúsá Fúlàní wá form government ní 1979. Shagari àti Alex Ekweme Ìgbò ló jẹ́ president àti vice president. Again ní 1979, Ìgbò Shagari àti Alex Ekweme wọ́n tún mú àwọn Yorùbá Liberal mọ́ra, wọ́n jọ wà ní government yẹn. So tìrì báyẹn ẹlẹ́ẹ̀kẹta
tí Yorùbá Libra ti wà níjọba nìyẹn 1979. A tún ní another election ní 1983. Àwọn Igbo tún dìbò fún Fúlàní. Shagari tún win àti Alex Ekwueme, àwọn tún jẹ president and vice president respectively. Again, wọ́n tún mú Yorùbá Libra mọ́ra fún ìgbà kẹrin tàti ní ìjọba ní center ní Nàìjíríà. Yorùbá conservative ò gba agbára center rí láyé wọn. Ìgbà tí wọ́n gbà máa sọ fún yín. So 1983 yẹn Fúlàní àti Igbo tún ṣèjọba, wọ́n mú Yorùbá Libra mọ́ra. Yorùbá conservative tó jẹ́ kí party tí wọ́n jẹ́ UPN, àwọn wà l'opposition. A tún ṣe àwọn military tún gbàjọba ní 1983. Wọ́n gbéjọba sílẹ̀ títí di 1993. A tún wá ní another election ní 1993 ní ilẹ̀ Nàìjíríà. Ní 1993 yẹn àwọn ológun wọ́n dá party méjì sílẹ̀, wọ́n pè ní SDP àti NRC. Àwọn ọmọ Yorùbá tó jẹ́ conservative tó wà nínú UPN tó ti dá ẹgbẹ́ action group lẹ̀ tipẹ́tipẹ́, wọ́n kóra wọn mọ́ra, wọ́n join SDP. Àwọn Igbo àti Fúlàní pẹ̀lú àwọn Yorùbá Libra wọ́n join NRC. Nígbà tá a ṣe election yẹn, ọmọ Yorùbá tó wà ní SDP conservative Abiola, òun ló win election yẹn. Inú bí àwọn ọmọ Igbo àti Fúlàní, wọ́n lọ sí court, wọ́n ní pé wọn ò gbọ́dọ̀ declare Abiola pé winner ni. Adájọ́ náà bá dájọ́ pé wọn ò gbọ́dọ̀ sọ result yẹn mọ́. Àwọn Fúlàní àti Hausa wọ́n bá cancel election yẹn pẹ̀lú àwọn Yorùbá Libra, wọ́n support Fúlàní àti Hausa, wọ́n cancel election Abiola, wọ́n ti Abiola mẹ́wọ̀n, wọ́n dẹ̀ pàṣẹ wọn. Olórí burúkú làwọn Yorùbá Libra o. Ẹnikẹ́ni tó bá ń sọ fún yín pé liberalism àti conservatism new concept ni, ẹniyàn ò mọ̀wé, ẹniyàn ò lọ́pọlọ. Láti 1949 ni liberalism àti conservatism ti wọlé Yorùbá. Tá ti ń ṣe party méjì with two different ideologies. Àwọn tó máa ń jẹ́ conservative nílẹ̀ Yorùbá, àwọn tó nífẹ̀ẹ́ Yorùbá ni, àwọn tó fẹ́ jẹ́ kí ìran Yorùbá gòkè àgbà, àwọn tó fẹ́ jẹ́ kí Yorùbá má ṣẹrú. Ṣùgbọ́n àwọn Libra yẹn tí wọ́n wà nínú PDP lénìí, olórí burúkú ni wọ́n, owó ni wọ́n ń wá, tán máa jẹun, tán máa bóríṣiríṣi obìnrin sùn, tán máa bímọ káàkiri. Báyé Yorùbá ń bàjẹ́ kò ràn wọ́n. As long as táwọn bá ti rówó ná, olórí ike ni wọ́n o, àwọn Libra yẹn. So bí ti 1993 ṣe lọ nìyẹn. Àwọn ológun ò tún gbéjọba lẹ̀ f'Abíọ́lá títí tán fi pa, wọ́n ṣàtún rúùlù lọ. Nígbà tó di 1999, àwọn ológun kúrò ní government. A bá tún dá party méjì sílẹ̀ tó jẹ́ major parties, PDP àti AD. Àwọn Fúlàní àti Hausa pẹ̀lú Igbo àti Yorùbá Libra wọ́n join PDP. Àwọn Yorùbá conservative wọ́n lọ sínú AD. A ṣe election yẹn, àwọn Yorùbá Libra àti Fúlàní pẹ̀lú Igbo wọ́n dìbò fún PDP. Ọbásanjọ́, ṣe gbogbo yín kúkú lẹ mọ̀ pé Ọbásanjọ́ bàbá ẹ̀ Igbo ni, ìyá ẹ̀ ló jẹ́ Yorùbá. Ọbásanjọ́ ọmọ Igbo ni. So àwọn Yorùbá Libra wọ́n dìbò fún Ọbásanjọ́, àwọn Igbo wọ́n dìbò fún Ọbásanjọ́, àwọn Hausa Fúlàní wọ́n dìbò fún Ọbásanjọ́. Ṣùgbọ́n àwa Yorùbá tá wà nínú AD tó jẹ́ conservative, Olúfàlàyé la dìbò fún. Wọ́n ṣàárí igi Olúfàlàyé bọ́ta, wọ́n declare Ọbásanjọ́ pé winner ni. So ti rí bẹ́yẹn, ó di ẹlẹ́ẹ̀karùn-ún táwọn Yorùbá Libra wà ní government at the center. Yorùbá conservative ò wà ní government rí. Màá sọ ìgbà tí Yorùbá conservative gbàjọba. Ṣé tí ń fọkàn bá mi lọ? Ẹ jẹ́ kí n rán yín létí nsìn báyìí. 1960 Yorùbá Libra àti Igbo àti Fúlàní wọ́n wà ń jọba. Ìjọba ní center ni o. 1964 Yorùbá Libra pẹ̀lú Igbo àti Hausa Fúlàní wọ́n wà ń jọba fúngbà kejì. 1979 Yorùbá Libras, Hausa Fúlàní àti Igbo wọ́n wà ń jọba fúngbà kẹta. 1983 Yorùbá Libras, Hausa Fúlàní àti Igbo wọ́n wà ń jọba fúngbà kẹrin. 1999 under Ọbásanjọ́, Yorùbá Libras, Hausa Fúlàní àti Igbo wọ́n wà ń kẹta. Wọ́n wà ń jọba fúngbà karùn-ún. 1 2 3 4 5 yeah, fúngbà karùn-ún. 2003 ṣé ń gbọ́ mi báyẹn? 2003
Yorùbá Liberals àti Igbo àti Fúlàní wọ́n tún dìbò fún Ọbásanjọ́ tó win presidency ó dìgbà kẹfà tí Yorùbá Liberal tó wà níjọba ní center. Nígbà tó di 2007 tó yẹ yín 2007 Yorùbá Liberal, Igbo àti Hausa Fúlàní wọ́n dìbò fún Yar'Adua jẹ́ president ó dìgbà keje tí Yorùbá Liberal wọ́n wà níjọba ní center. Ní 2011 Jonathan ó win àwọn Yorùbá gbogbo Yorùbá pátápátá ló dìbò fún gbà yẹn. Yorùbá Liberal ló kó síjọba ẹ̀ gbogbo àwọn tó ń pera wọn ní Ayọ̀ Adébánjọ tó ń sọ pé àwọn làwọn wà ní PDP lẹ́ni gbogbo wọn ló ṣiṣẹ́ fún Jonathan ní 2011 to 2015 nígbà kẹjọ táwọn Yorùbá Liberal wà níjọba at the center nìyẹn. Kí n wà very sure fún yín káyè mọ ìgbà tán ṣe àkàbà 1961 1964 2 1979 3 1983 4 1999 5 2003 6 2007 7 2011 8 ní àwọn Yorùbá Liberals náà ti fi wà níjọba ní center. Ṣé wọ́n fún wa ní Odùduwà Republic gbogbo àtọ́n fi wà níjọba àti center? Wọn ò fún wa. Ṣé wọ́n return Nigeria back to regional government nígbà tí gbogbo Yorùbá Liberal wà ní center tó ń ṣèjọba gbogbogbò? Wọn ò fún wa ní regional government. Àwọn olórí burúkú Yorùbá Liberal tó jẹ́ pé wọ́n ṣe máa báyàwó níyàwó sùn náà wá wọ́n á máa bímọ káàkiri wọ́n á máa dóbò kiri ìgboro. Àwọn adult ló gbọ́dọ̀ gbọ́ message mi so a gbọ́dọ̀ sọ òótọ́. Òṣì òfò ìbànújẹ́ làwọn Yorùbá Liberal máa ń gbé kojú Yorùbá. Àwọn olórí burúkú ni wọ́n. Yorùbá Conservative ò wà níjọba rí at the center until 2015 tí Tinubu help Yorùbá Conservative tó fi win election tí wọ́n fi Buhari jẹ president. Tinubu tó jẹ́ pé Conservative Yorùbá ni wọ́n ṣe wà níjọba ń sìn láti jọ tí Nàìjíríà tó ti exist. Conservative Yorùbá ò wà níjọba rí. Wọ́n wà níjọba ní 2015 nígbà tí Buhari win. Ọmọ Yorùbá ni ojúlówó ọmọ Yorùbá ni Ọ̀ṣínbàjò, full blooded Yorùbá ni òun ló jẹ́ vice president. Yorùbá Conservative tó win again ní 2019 wọ́n ti lò bí ọdún mẹ́rin sìn ó ń lọ sí 5. Now Yorùbá Conservative ti ń calculate pé tí Buhari bá ti ṣe ọdún mẹ́jọ ẹ̀ tán ní 2023 àpò gangare a máa lọ ìlú ẹ̀. Yorùbá Conservative á wá jẹ president lójú pọ́nbélé for the first time. Nígbà tó lórí burúkú àwọn Yorùbá Liberal tó wà ní PDP lẹ́ni tí wọ́n ti ń wà ní center láti 1960 kí iná ṣe fúnra Yorùbá. Olórí ibú wọn máa parọ́ Fúlàní ti pa gbogbo èèyàn tán o nílẹ̀ Yorùbá o. Ẹ wo gbogbo náà ń sọ pé Fúlàní ti take ó ní 1000 and something cells. Ṣé ẹ tún gbúrò pé 1000 and something cells Fúlàní wà mọ́? Àwọn Liberal máa ń parọ́ ni olórí burúkú ni wọ́n owó náà wọ́n kì í ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá wọn dẹ̀ kì í mọ̀wé o wọn ní ọpọlọ wọn lè ṣèlú. Ní ìsìn báyìí Conservative Yorùbá led by Tinubu wọ́n ti gbàjọba ní 2015 wọ́n tún ti gbàjọba ní 2019. Àwọn olórí burúkú Yorùbá Liberal wá ń bú wọn. Afọ́dùdúwà Republic afẹ́ regional government. Tinubu is not talking about it. Nígbà táwọn wà níjọba at the center kí ló dé tí wọ́n return Yorùbá padà sí regional government? Wọ́n mọ̀ pé Tinubu ò lè ṣe nǹkan kan nítorí pé kò ságbára lọ́wọ́ ẹ̀. Buhari lágbára wà lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ ń serve interest àwọn ọmọ Fúlàní ni. Àwọn olórí burúkú Yorùbá Liberal mọ̀ pé tí Tinubu bá jẹ president á fún Yorùbá ní gbogbo nǹkan tí Yorùbá ti ń wá láti 1960 ní Tinubu máa ṣe. Wọn ò fẹ́ kó jẹ́ ni wọ́n wá ṣe ń kó wàhálà bá náà ń purọ́ mọ́ ó jalè ni ó lè ní ó ń gbé kokéènì ni ó ń ṣe gbá ó ń ṣàwò. Olórí burúkú làwọn Yorùbá Liberal. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ wọn pé Tinubu ṣé pátì yín ni Tinubu wà ní? Ṣé bí PDP ní pátì àwọn Yorùbá Liberal? Ẹ challenge wọn pé okay tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá lóòótọ́ ẹ gbé ọmọ Yorùbá pọ́nbélé sílẹ̀ kó jẹ́ candidate yín ní 2023 wọn ò ní gbé lẹ̀. Àwọn olórí burúkú Igbo olè Igbo làwọn Yorùbá Liberal máa ń tẹ̀lé. Bí ti Fúlàní ṣe máa balẹ̀ Yorùbá jẹ́ làwọn Yorùbá Liberal máa ń tẹ̀lé. Ẹ má dá Yorùbá Liberal lóhùn
ẹ sọ fún wọn pé nígbà tí wọ́n wà ń jọba 1960 pẹ̀lú Ìgbò àti Haúsá Fúlàní kí ni wọ́n ṣe fúnran Yorùbá. Ẹ béèrè lọ́wọ́ àwọn Yorùbá Libra nígbà tí wọ́n wà ń jọba 1964 wọ́n balẹ̀ Yorùbá jẹ́ ni. Ẹ rán wọn létí pé 1979 wọ́n wà ń jọba pẹ̀lú Haúsá àti Fúlàní kí náà ṣe fúnran Yorùbá. Ẹ sọ fún wọn pé 1983 tí wọ́n wà ń jọba pẹ̀lú Haúsá Fúlàní kí náà ṣe fúnran Yorùbá. Ẹ rán wọn létí ńgbà tí wọ́n dìbò fún Tófà ọmọ Fúlàní tí wọ́n dìbò fún Abíọ́lá tí wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn Ìgbò pẹ̀lú Haúsá tí wọ́n rán Abíọ́lá lọ sẹ́wọ̀n tí wọ́n pa. Ẹ sọ fún wọn pé kí náà ṣe fúnran Yorùbá. Níbi tí mo sọ̀rọ̀ dé yìí torí Yorùbá Libra ikú apáyín lẹ̀ Yorùbá o má jẹ́ kẹ́ni kankan tàn yín àwa á gbẹ̀san ikú tẹ́ ẹ fi pa Abíọ́lá a máa gbẹ̀san ẹ̀ lè rí ibi sá sí kẹ́yà tètè sákúrò lẹ̀ Yorùbá ni o a kó ìbọn wá ká yín mọ́lé ni ikú tẹ́ ẹ pa Abíọ́lá àwa ọmọ tó fi sílẹ̀ láyé á gbẹ̀san. Olórí burúkú làwọn Yorùbá Libra o wọ́n ti wà ń gọ́ọ̀mẹ̀ntì láti 1960 Yorùbá Conservative ò gbàjọba rí. Yorùbá Conservative ṣẹ̀ṣẹ̀ gbàjọba ní center ní 2015. Ẹ wo nǹkan ribiribi tí Tinubu ti gbé ṣe fúnlẹ̀ Yorùbá. Wọ́n ṣẹrú Fúlàní lásìkò yìí ni o nítorí pé Buhari ló wà ń jọba ó dẹ̀ ń control gbogbo ìbọn ó ń control ọlọ́pàá ó ń control military kò sí nǹkan táwọn Yorùbá Conservative lè ṣe. Àwọn ń dán wọ́n wá ń relax wọ́n ń dúró pé á di àkókò tàwọn 2023 àwọn á gbàjọba fully. But àwọn Libra ti already in plan pẹ̀lú Ìgbò àti Fúlàní wọn ò fẹ́ jẹ́ kí Tinubu tó jẹ́ Conservative kíjọba dọ́wọ́ ẹ̀ torí ẹ̀ náà ṣe ń pariwo Tinubu kiri. Ẹ bèrè lọ́wọ́ àwọn olórí burúkú tó pera wọn láfẹ́nifẹ́re under Bàbá Adébánjọ. Ẹ bèrè lọ́wọ́ àwọn Òdùmákin olófòkétu. Ẹ bèrè lọ́wọ́ eléyìí tó ń pariwo ẹnu kiri tó sọ pé òun ṣe Yorùbá Kọ̀yàdèjì Ọ̀ṣíbókun tó jẹ́ pé ó lè ló ń jà kiri bó ṣe máa rówó jẹun bá ṣe máa bóríṣiríṣi obìnrin sùn ló ń ṣe káàkiri gbogbo ìgbésí ayé ẹ̀ olófòkétu èèyàn. Ẹ bèrè lọ́wọ́ wọn pé kí ló dé ńgbà tí wọ́n wà ń jọba Jonathan tí Jonathan ò ṣe return wá padà sí regional government. Àwọn olórí burúkú àwọn PDP Libra wọ́n ń pariwo Odùduwà Republic ní irọ́ náà ń pa. Ẹ wo àwọn Yorùbá Conservative àwa la ti ń pariwo regional government láti 1967 ayé ń pariwo ẹ̀ sìn nígbà tá a ti wà ń jọba ń sìn à ń dúró kágbára tẹ ọwọ́ Yorùbá tí wọn bá fún wa ní agbára ní 2023 á lo chemical weapon fi pa a lot of people ní ṣùgbọ́n Yorùbá Libra la máa kọ́kọ́ pa torí lórí burúkú ẹ̀dá ni wọ́n. Irọ́ tí wọ́n máa ń pa kiri nìyẹn o mo ní kí n explain fún yín ni àwọn idiot Libra wọ́n sọ pé Adéyínká grandson ló gbé conservatism dé o òun ló gbé liberalism dé o kò sí nǹkan tó ń jẹ́ conservatism o kò sí nǹkan tó ń jẹ́ Libra o. Àwọn olódo tí o mọ̀wé wọ́n ń ka newspaper o wọ́n á dẹ̀ fẹ́ máa ní opinion. Ẹni tí ò bá kàwé ti kú báwo lèèyàn ṣe máa wà láyé tí ò ní lè máa ka ordinary newspaper. So nǹkan tá à ń sọ fún wọn ni pé nǹkan tó gbé liberalism àti conservatism délẹ̀ Yorùbá ni pé 1949 political party t'Awólọ́wọ̀ àti Ọláyínká Abat-Macaulay dá sílẹ̀ NCNC nígbà tí Ọláyínká Abat-Macaulay kú 1946 Zik ó lè ní ó sáré já party yẹn gbà ó sọ party yẹn ní 1949 ó sọ di party Ìgbò. Awólọ́wọ̀ dẹ̀ tutọ́ sókè ó fojú gbà pé party táwa dálẹ̀ tẹ́yìn Ìgbò mọ nǹkan kan pa ẹ̀ ó wá sọ pé party Ìgbò ni. Awólọ́wọ̀ dẹ̀ lọ dá action group sílẹ̀ ìyẹn ló di conservative party lẹ́ni. Àwọn ọmọ Yorùbá tó wà nínú NCNC tó rí nǹkan t'Awólọ́wọ̀ rí tó sọ pé òkè ẹrú Ìgbò làwọn máa ṣe àwọn olórí burúkú wọn ló wà ní PDP lẹ́ni o àwọn là ń pè ní Libra lẹ́ni o. Àwọn tó lead wọn lálákọ̀ọ́kọ́ ńgbà yẹn àwọn náà ń pè ní Adéníran Ògúnsànyà T.O.S. Benson àti Kọ́lá Balógun àwọn ló lead liberalism 1949 àwọn tó lead conservatism ní 1951 conservatism nílẹ̀ Yorùbá àwọn là ń pè l'Awólọ́wọ̀ lẹ́ni tá à ń kan sára sí o àwọn ló ń Jákíntọ́lá o àwọn ni Bọ̀dé Thomas o. So láti 1949 ní division ti wà nílẹ̀ Yorùbá along political ideologies. Tẹ́ bá rí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nínú PDP yẹn olófòkétu ló pọ̀ jù nínú wọn àwọn obìnrin wọn aṣẹ́wó ló ń ṣe ràìràì àwọn ọkùnrin wọn á ti ja oríṣiríṣi olè wọn á ti ṣe oríṣiríṣi crime. Tó bá wo candidate PDP nílẹ̀ Yorùbá wọn mọ̀wé àwọn bíi tọ́ọ̀gì àwọn bíi olórí burúkú àwọn bíi aṣẹ́wó àwọn bíi olè àwọn bíi wèrè àwọn tó yẹ pé wọ́n ti táyé wọ́n ti bàjẹ́ àwọn ló ń wà ní pátì yẹn. Ẹ má yẹ kẹ́nìkan kan tàn yín
conservative